dangerous on this track, fam. Ẹ káàsán, a kú iṣẹ́ láti òwúrọ̀. Èyí ni rédíò Aloore tó kalẹ̀ sí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ GSM nílé iṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìnàjò afẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ sẹkítẹ́rìàtì Agodi nílùú Ìbàdàn. Ìròyìn àgbáyé ni a mú wá fún yín. Orúkọ tèmi ni Adémọ́lá Ọlátúnjí. Ṣáájú ẹ gbọ́ kókó tó súyọ nínú ìròyìn ọ̀hún. Àwọn ọmọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó dín díẹ̀ ní 1,100 ni wọ́n jókòó ṣe ìdánwò àṣewọlé sílé ìwé girama kékeré nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn arìnrìn-àjò sílẹ̀ mímọ́ Mẹ́kà láti ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìrètí wà pé wọn yóò gúnlẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà lónìí. Olóòlù àti àwọn olùgbé nílùú Ìbàdàn fìjà pẹ́ ta, èyí tí ó ṣe okùnfà kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn farapa yánnayànna. Ẹgbẹ́ tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn lẹ́ka ètò ẹ̀kọ́ tí a mọ̀ sí Education Rights Commission ṣàtìlẹ́yìn fún ẹgbẹ́ ASUU látàrí èròǹgbà ṣíṣe ìwọ́de nípasẹ̀ ìyanṣẹ́lódì ẹgbẹ́ náà tó ń lọ lọ́wọ́ nílẹ̀ Nàìjíríà. Wàyí ò nílé òkèèrè, ilẹ̀ Gẹ̀ẹ́sì ti kọjá ìpele 40 degrees Celsius fún ìgbà àkọ́kọ́ látàrí àbádì ooru tó ń mú lọ́wọ́lọ́wọ́ lágbọ̀n ilẹ̀ Europe. Báyìí ẹ gbọ́ àwọn ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Ó dín díẹ̀ ní 1,100 àwọn ọmọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n jókòó ṣe ìdánwò àṣewọlé sí ilé ìwé girama kékeré eléyìí tó wáyé lánàá òde òní. Kọmíṣánná fún ètò ẹ̀kọ́, ìmọ̀ sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ nípínlẹ̀ Ọ̀yọ́, amòfin Rahman Abdulrahim ló ṣàlàyé èyí lánàá nílùú Ìbàdàn. Ó tún ṣe lálàyé pé bí ìdánwò àṣewọlé ọ̀hún ṣe lọ ṣe jẹ́ ìtẹ́wọ́gbà nítorí pé yóò fún àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní àǹfààní láti wọ ilé ìwé girama kékeré tìjọba tó bá wù wọ́n lọ́kàn jákèjádò gbogbo ìjọba ìbílẹ̀ tó wà nípínlẹ̀ Ọ̀yọ́. Akọ̀wé àgbà nílé iṣẹ́ ètò ẹ̀kọ́ nípínlẹ̀ yìí, arábìnrin Christiana Abioye, ẹni tí ó gbẹnu kọmíṣánná sọ̀rọ̀ lásìkò tó ṣe àbẹ̀wò ọ̀fíntótó sí àwọn ibùdó kan tí ìdánwò ọ̀hún ti wáyé nílùú Ìbàdàn, sọ yáya pé àwọn akẹ́kọ̀ọ́ tó jókòó ṣe ìdánwò àṣewọlé náà pọ̀ jọjọ ju ti àtẹ̀yìnwá lọ. Arábìnrin Abioye ṣàlàyé síwájú pé ìgbésẹ̀ náà kò ṣe lẹ́yìn bí ogunlọ́gọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ṣe fi orúkọ sílẹ̀ báyìí ní àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tìjọba nípínlẹ̀ Ọ̀yọ́ ju ti àtẹ̀yìnwá lọ látàrí ètò àtúnṣe tí gómìnà Mákindé mú bá ètò ẹ̀kọ́ nípínlẹ̀ yìí. Ìsíkìní àwọn arìnrìn-àjò sílẹ̀ mímọ́ Mẹ́kà láti ìpínlẹ̀ Ọ̀yọ́ nírètí wà pé wọn yóò gúnlẹ̀ sí ilẹ̀ Nàìjíríà lónìí lẹ́yìn ìgbà tí wọ́n ti parí iṣẹ́ hajj tọdún yìí tí wọ́n lọ fún. Àwọn arìnrìn-àjò láti ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀hún tí wọ́n jẹ́ 262 ni wọ́n kúrò nílé ìgbafẹ́ wọn ní dédé agogo 6 ìrọ̀lẹ́ àná ní Saudi Arabia, èyí tí ó jẹ́ agogo 4 ìrọ̀lẹ́ àná bákan náà ní orílẹ̀-èdè wa Nàìjíríà, tí wọ́n yóò gbéra kúrò nílẹ̀ Saudi Arabia ní kùtùkùtù òní. Ìrètí ti wà pé wọ́n ti gbéra kúrò níbẹ̀ ní kùtùkùtù òwúrọ̀ ní báyìí, nígbà tí ó ń fi ìdí ìgbéra àwọn arìnrìn-àjò náà múlẹ̀ fún àwọn akọ̀ròyìn. Alága àjọ tó ń rí sí ìrìn-àjò mímọ́ Mẹ́kà nípínlẹ̀ Ọ̀yọ́, ọ̀jọ̀gbọ́n Saheed Malik, ṣe lálàyé pé gbogbo ètò ló ti parí láti rí i dájú pé àwọn arìnrìn-àjò náà gúnlẹ̀ láìsí ewu rárá. Ọ̀jọ̀gbọ́n Malik ṣàlàyé síwájú pé àwọn arìnrìn-àjò sílẹ̀ mímọ́ Mẹ́kà yòókù yóò gúnlẹ̀ sílùú Ìbàdàn láìpẹ́ ọjọ́. Wàyí o, wàhálà bẹ́ sílẹ̀ láyàjọ́ àná lásìkò tí egungun olóòlù lọ sí agbègbè Pópóyèmọjà nílùú Ìbàdàn níbàámu pẹ̀lú ayẹyẹ ọdún rẹ̀ tó ń lọ lọ́wọ́, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì farapa yánnayànna. Egungun olóòlù ọ̀hún, eléyìí tí ó léèwọ̀ fún obìnrin láti fojú rí, ni ó ti kọ́kọ́ ṣe àbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé àti Olúbàdàn tilẹ̀ Ìbàdàn Ọba Lékan Balógun. Àwọn ọmọ ẹ̀yìn olóòlù nígbàgbọ́ wà pé wọ́n kọlu àwọn olùgbé àdúgbò Pópóyèmọjà, èyí tí àkọsílẹ̀ wà pé rògbòdìyàn ti wà láàrin wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, tí wọ́n sì kó àwọn nǹkan ìjà olóró lọ bí ó ṣe wù wọ́n. A ó ṣe ìrántí pé àwọn olóyè àgbààgbà nílẹ̀ Ìbàdàn ló pẹ̀tù sí aáwọ̀ láàrin egungun olóòlù àti àwọn olùgbé Pópóyèmọjà nílùú Ìbàdàn ní nǹkan bíi ọdún díẹ̀ sẹ́yìn. Nínú ìròyìn mìíràn,
ẹgbẹ́ kan tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn lẹ́ka ètò ẹ̀kọ́ tí kìí ṣe ti ìjọba ìyún ní Education Rights Commission ti fi pinnu láti ṣe ìwọ́de pẹ̀lú ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ wa Nàìjíríà tí a mọ̀ sí NLC fún ọjọ́ méjì jákèjádò ilẹ̀ Nàìjíríà láti mú kí ìjọba àpapọ̀ dáhùn sí ìbéèrè ẹgbẹ́ ASUU èyí tí wọ́n ti wà lẹ́nu ìyanṣẹ́lódì láti ó lé ní nǹkan bíi oṣù 5 sẹ́yìn. Ẹgbẹ́ ERC ọ̀hún tún ṣe lálàyé pé bó tilẹ̀ jẹ́ pé àsìkò tí ẹgbẹ́ NLC pè fún ìwọ́de náà ti pẹ́ jọjọ ṣùgbọ́n ìgbésẹ̀ ọ̀hún sì jẹ́ èyí tí ó dára púpọ̀. Ẹgbẹ́ ERC wá ké sí àwọn akẹ́kọ̀ọ́ àwọn lájọ-lájọ láti darapọ̀ mọ́ ètò ìwọ́de náà pẹ̀lú àfikún pé ẹgbẹ́ NLC àti TUC yóò wá gbogbo ọ̀nà láti rí i dájú pé iná ètò ẹ̀kọ́ ní àwọn ilé ẹ̀kọ́ fásitì wa nílẹ̀ Nàìjíríà kò jó àjórẹ̀yìn. Ẹgbẹ́ náà wá rọ ẹgbẹ́ NLC láti má ṣe fagilé ètò ìwọ́de náà tí ó sì rọ àwọn tó ní í ṣe lẹ́ka ètò ẹ̀kọ́ láti má ṣe jámi kúrò lórí ìwọ́de tí yóò wáyé ọ̀hún. Báyìí ìròyìn ilẹ̀ òkèèrè. Nílẹ̀ òkèèrè, ooru àbádì ló gba ẹkùn ìwọ̀ oòrùn ilẹ̀ Europe kan ní àyájọ́ àná tí àwọn ènìyàn sì ń la òógùn ní kíkankíkan èyí tí ó mú kí ooru mú kọjá 40 degrees Celsius nílẹ̀ Gẹ̀ẹ́sì fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn ìgbà tí ilẹ̀ gbóná girigiri nílẹ̀ Gẹ̀ẹ́sì. Àwọn àjọ tó ń wojú ọjọ́ nílẹ̀ náà ṣe àkọsílẹ̀ 40.2 degrees Celsius ní pápákọ̀ òfurufú Heathrow èyí tí ó wà ní ìwọ̀ oòrùn ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ooru tí àkọsílẹ̀ wà pé ó pọ̀ jùlọ nílẹ̀ Gẹ̀ẹ́sì ní 38.7 degrees Celsius eléyìí tó wáyé ní ìlà oòrùn ilẹ̀ ọ̀hún ní ọdún 2019 èyí tí àkọsílẹ̀ rẹ̀ ti bàjẹ́ ní àyájọ́ àná. Àwọn onímọ̀ ti da ẹ̀bi ooru àbádì ọ̀hún lu bí ojú ọjọ́ ṣe ń yí padà tí wọ́n sì wòye pé irúfẹ́ àyípadà ojú ọjọ́ báyìí ni yóò máa wáyé èyí tí yóò fẹ́ burú jọjọ kí Ọlọ́run ọba òkè kó dá àbùbù ẹnì kọ̀ọ̀kan wa. Báyìí ni a mú ìròyìn àgbáyé tí ọ̀sán yìí wá sí òpin ṣùgbọ́n kí n tó máa lọ ẹ jẹ́ ká tún gbọ́ àwọn kókó tó jẹyọ nínú ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. Àwọn ọmọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó dín díẹ̀ ní 1,100 níye ni wọ́n jókòó ṣe ìdánwò àṣewọlé sí iléèwé girama kékeré nípìnlẹ̀ Ọ̀yọ́. Àmúwá fún yín pé ìrètí wà pé àwọn arìnrìn-àjò sílẹ̀ mímọ́ Mẹ́kà láti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n yóò gúnlẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà ní òní. A tún sọ fún yín pé olóòlù àti àwọn olùgbé nílùú Ìbàdàn fìjà pẹ́ẹ́ta èyí tí ó ṣe okùnfà kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn fara pa yánnayànna. Ẹgbẹ́ tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn lẹ́ka ètò ẹ̀kọ́ ṣàtìlẹ́yìn fún ẹgbẹ́ ASUU látàrí èròǹgbà ṣíṣe ìwọ́de nípasẹ̀ ìyanṣẹ́lódì ẹgbẹ́ ASUU eléyìí tó lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Nílẹ̀ òkèèrè, ilẹ̀ Gẹ̀ẹ́sì ti kọjá ìpele 40 degrees Celsius fún ìgbà àkọ́kọ́ látàrí àbáàdì ooru tó mú lọ́wọ́lọ́wọ́ lágbọ̀n ilẹ̀ Europe. Báyìí ni a mú ìròyìn wá sópin. Ẹ pàdé wa ní ọ̀la fún ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìròyìn. Títí di ọlọ́run ẹ ṣeun tẹ̀ǹtẹ̀ ti dọ̀ wá ní ìkànnì rédíò Aloore. Ó dàárọ̀. rédíò Aloore lẹ̀ ń gbọ́ láti Ìbàdàn. àṣà ò gbọ́dọ̀ wọlé gbẹ́yẹlé àṣà ò gbọ́dọ̀. ẹ ǹlẹ́ bàbá àdìo ẹ wo aṣọ ọ̀gbẹ́yẹlé nìkan mọ́ nísìn ẹlẹ́yẹlé gan-an làṣà ń gbé ọ̀rọ̀ ojú òní ìmọ̀ wa rí yín fún. ṣe rí nígbà tí ìjọba kọ̀ tí ó sọ̀rọ̀ láwọn ọ̀dọ́ ti ṣaṣara bàgbó pé kí gbogbo àwọn oníṣẹ́ bí ó kù lágbègbè wa ni wọ́n bá níjọba sọ pé kámórí wá ká fọrùn lẹ̀. ta ń sọ bẹ́ẹ̀ àdìo ìwọ náà sì tún pẹ̀lú ọ̀bọ jáwúra mi bí wọ́n mọ̀ pé nǹkan tíjọba àpínlẹ̀ Ọ̀yọ́ ń sọ ni pé a lè fi nǹkan tó kù díẹ̀ káàtó ṣàtúnṣe nǹkan tí ò dáa ó dáa àdìo láti gbẹ̀ tí wàá déhùn ṣé eégún kan ti wá yọrẹ sí babaláwo yín bí. rárá o bàbá. ní nǹkan tó jẹ́ pé kẹ́yìn ọ̀dọ́ tó fọn níjọba ti yàwó tùlù fún ẹ̀ṣọ́ aláàbò àmọ̀tẹ́kùn pé kí wọ́n fi tọ̀gbẹ́ tààlà láti lé gbogbo àwọn ẹni ibi jáde ní kọ̀lọ̀fín wọn bẹ́ẹ̀ ló ṣètò ọlọ́pàá scrodom ibi fáàbò gbogbo wa nípìnlẹ̀ Ọ̀yọ́ náà ni ṣèjọba tó wáá ṣèyún ní òwà rẹ̀ nìràn lẹ́rù ni ó tún mọ́ ọkọ̀ fẹ́ bí. ọ̀rọ̀ yín yé mi bàbá àmọ́ ọ̀tọ̀ ní táwọn èèyàn mọ̀ ń wíìkì. àwọn ará bíi ti tòṣèlú bọ̀ ọ́nù nígbà àtàkùté wọn mẹ́tẹ̀ẹ̀ta òde ó rí wọn lórí ẹ̀rọ ayélujára táwọn ti ròyìn òfegè ní ibi láti sọ̀jọba gómìnà Ṣèyí Mákindé ní súná bú ni
bàbá kí là á wàá ṣe ṣé ẹ mọ̀ pọ́rọ̀ sọkúsọ bíi náà nú ẹ̀rùn ni. ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ nífẹ̀ẹ́ ìpínlẹ̀ ọ̀yọ́ dénú náà ni kẹ́ ẹ sọ fún gbogbo òlù pé orí ìpinnu àṣà ò gbọ́dọ̀ wọlé gbẹ́yẹlé níjọba ìpínlẹ̀ ọ̀yọ́ dúró lé. ó ti yé mi bàbá mo sì ń lọ rèé fọn rere rẹ̀ náà nù. iléeṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ ọ̀yọ́ ló ń kéde. This is Aloore Radio, transmitting from Ibadan. Yeah, good afternoon. You are welcome to Aloore Radio, transmitting from the JSM studio at the Ministry of Information, Culture and Tourism, Agodi Secretariat, Ibadan. This is World News. I'm Tinitokbe Ojawo. First, the highlights. 175,320 people's replacements for your examination. March 2022, first batch of your programs arrives Nigeria today. Ololu, resident clash leads so many injured in Ibadan. Education rights campaign also backs and Nelson on planned protest over ASU strike. Hanona Forese today. UK breached 40 degrees Celsius for the first time as it was better as a hero. Now the news in details. About 175,320 people sat on Tuesday for the screening and placement of examinations in Oyo State. The State Commissioner for Education, Science and Technology, Barrister Rahman Abdurrahim, said this on Tuesday evening at Ibadan, expressing his satisfaction over the conduct of the 2022 screening and placement of primary 6 pupils into the state public junior secondary school across all the local government councils in the state. The permanent secretary of the ministry, Mrs. Christiana Bosse-Diabioye, who spoke on behalf of the commissioner during the monitoring exercise in some centers in Ibadan Metropolis, declared that 175,320 primary pupils on the state sat for the examination in about 4,289 centers. She explained further that the increase in number of registered pupils since the inception of Engineer Seyi Makinde was as a result of the increment in enrollment numbers of out-of-school and vulnerable children and the free education policy in the state, as well as adequate welfare packages of teachers in the actualization of Governor's inaugural speech. No fewer than 662 Oyo State pilgrims that took part in the 2022 Holy Pilgrimage in Saudi Arabia have landed in Nigeria safely. The pilgrims arrived at the Murtala Mohammed International Airport, Ikeja, Lagos on Wednesday, July 22, 2020. Some of the pilgrims thanked Almighty Allah for his mercy throughout the spiritual exercise. The first batch of Oyo pilgrims left their hotel for the airport at about 4 p.m. Nigerian time on Tuesday. The aircraft conveying the pilgrims back to Nigeria took off at 2 a.m. at Nigerian time. Recall that the first batch of the pilgrims from the state left Ibadan on Saturday, 18th of June 2022 and were airlifted to only land about 24 hours. One of the flights where some government functionaries included the head of service, Alhaja Ololade Agbola, the Secretary Primary Healthcare Board, Dr. Muhyiddin Olatuji, among others. The remaining batches of the Oyo State program are expected to return to the country later. In the meantime, a clash between the dreadful Ololu masquerade and residents of Popoyemoja area has left many injured in Ibadan. The incident, according to a source, happened on Tuesday when the masquerade visited the area in the evening. The masquerade for Bessin women during its parade had paid homage to Governor Seyi Makinde and the Olubadan of Ibadan land, Obaleko Balogun, earlier. The masquerade supporter unleashed terror on the path of the enemy with dangerous weapons which were said to have been freely used. It will be recalled that it took the intervention of some chiefs to settle a crisis between the masquerade and residents of Popoyemoja years back. In another development, a non-governmental organization, Education Rights Campaign, ERC, has aligned itself with the decision of the Nigeria Labour Congress to embark on a two-day national protest to force the government to meet the demand of the Academic Staff Union of University and other unions in the tertiary institutions.
The group, which said although the decision of NLC is coming very late, it described the move as a step in the right direction. The RC, however, called students from masses organization to mobilize and join protest, adding that the group had been at the forefront of calling on NLC and TUC to embark on a series of mass action to defend public education from the claws of the capitalist ruling class who are hell-bent on not just running it, but also taking it out of the reach of children of the working masses. The group also warned the NLC not to, in its visual style, call off the protest ahead of the fixed date, or the stakeholders not to budge should NLC chooses to back down on the protest. In a statement issued on Tuesday and signed by the Deputy National Coordinator, Ogujimi Isaac, and National Mobilization Officer Adara Moreleyi, urged the Union Congress to align with the position of the NLC and mobilize out its members to jointly prosecute the two-day national protest. On the foreign side this afternoon, a first wave to left eastern Europe swelled on Tuesday, fueling ferocity wind fire and stretching emergency services at its wet north, and pushed temperatures in Britain over 40 degrees Celsius for the very first time. After the UK's warmest night on record, the Met Office said 40.2 degrees Celsius had been provisionally recorded by lunchtime at Heathrow Airport in West London, taking the country into uncharted territory. Britain's previous all-time temperature recorded of 38.7 degrees Celsius, set in Cambridge in eastern England in 2019, had already been smashed early on Tuesday. At that end, the world news this afternoon. But before I go, the headline once again. 175,320 people's rights placement examination in Oyo State. Hajj 2022, first batch of Oyo pilgrims arrived Nigeria this afternoon. Ololu, resident clash left many injured in Ibadan. And on the protest, we brought to you that ERC backs NLC on planned protest over ASU strike. And on a foreign this afternoon, UK breaches 40 Celsius degree for first time as it was better as a hero. And that brought us to the end of the world news this afternoon. Till tomorrow, when you shall listen to another set of colleagues on this station, I say good afternoon. Bye for now. You are tuned to Aloore Radio, broadcasting from Ibadan, Oyo State, Nigeria. You are listening to Aloore Radio, Ibadan, Nigeria. ìyá ọmọlúàbí ni kó ṣèlérí kó sì mú lérí rẹ̀ ṣẹ ṣé lásìkò polongo òdìbò ni gómìnà Ṣèyí Mákindé ti sọ pé ìṣèjọba òun kò ní ṣàdédé lé ẹnikẹ́ni níbi tí wọ́n ti ń jẹ tí wọ́n ti ń mu láì ṣe pé òun pèsè ibòmíì fún wọn. Láti má déhùn yìí ṣẹ, ìgbìmọ̀ amúṣẹ́yá ti ń rí sí ìtọ́jú àwọn oníbàárà nílùú Ìbàdàn tí kó gbogbo àwọn oníbàárà tó wà ní Sábó lọ sí agbègbè kan ní Akínyẹlé, bẹ́ẹ̀ ni wọ́n sì ṣe káàkiri gbogbo ìlú Ìbàdàn. Ètò ààbò ẹ̀mí òun ìgbé ayé ìrọ̀rùn níjọba ti pèsè fún àwọn oníbàárà yìí níbẹ̀. Èyí ni ó wá gbòdẹ́kun fáwọn amòòkùnṣìkà tí wọ́n ń ṣe bí oníbàárà láti ṣiṣẹ́ ẹbí wọn. Ìjọba wa ń rọ gbogbo ẹ̀yin onínúdúndùn ọlọ́rẹ tí mọ́ ń tọ́jú àwọn oníbàárà yìí pé kẹ́ ẹ máa lọ bá wọn lákínyẹlé láti ṣiṣẹ́ ọ̀rẹ́ yín. Ààbò tó péye ti wà fún ẹ̀yin àtàwọn tẹ́ ẹ fẹ́ ta lọ́rẹ níbẹ̀. Ìgbìmọ̀ amúṣẹ́yá tó ń rí sí ọ̀rọ̀ àwọn oníbàárà nípìnlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde.